Ajanaku. Ní ìgbà kan rí lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ kan tó yàtọ̀ sí ọjọ́ gbogbo lẹ́yìn ìgbà tí oòrùn ti là, eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, kódà ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn. ṣùgbọ́n ojúmọ́ tó mọ́ Dahomey lọ́jọ́ yìí, atẹ́gùn ìlú wọn yàtọ̀. ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé kan tí ó di ìtàn kan kùn. nǹkan ẹyọ kan péré ni Dahomey ní láti ṣe. Dankuwo gbọ́dọ̀ wà láàyè, wọ́n sì gbọ́dọ̀ dáàbò bo Ọ̀pá Àṣẹ. Ọ̀pá Àṣẹ Ọ̀yọ́ tí Dahomey jí lógun, Ọ̀pá Àṣẹ agbára. Ogbomoso náà lérògbà tiẹ̀, ṣùgbọ́n ta ló mọ̀ ọ́n? ọ̀pọ̀ gbàgbọ́ pé Ogbomoso ń foró yaró ni. bẹ́ẹ̀ làwọn kan sọ̀rọ̀ èròǹgbà mìíràn kẹ́lẹ́kẹ́lẹ́, ṣùgbọ́n mo wí fún yín, ìjàmbá ń bọ̀. èrò ìjàmbá tí sì gẹ̀sìn pẹ̀lú àrà láyà ni. gbogbo ohun tó bá fi ẹ̀yìn àti dákẹ́jẹ́. ẹ̀yin ọmọ ogun Ogbomoso o, ẹ̀yin àfọ̀gbọ́jà bí èso ọ̀dàrà, arógun mẹ́sàn-án ní ìran bàbá yín, ogun òjàjàjà kó kọlù Ogbomoso rí. ẹkúngún gbé wá o. o ṣeun Pamẹ́kẹ́ Dahomey ti forí jálẹ̀ àgbẹ̀ o. Pamẹ́kẹ́ tún gbọ̀n sókè. òrìṣà gbé wá o. lọ́jọ́ kìíní àná tí Soun ogun lọ lábàbá ńlá bàbá yín ajagungbadé àkọ́kọ́ gbógun rèlú Ọ̀yọ́. kò sójó bẹ́ẹ̀ ni ò sójòjò títí tó fi bẹ́rí ẹlẹ́mọ̀sọ́ dànù gbá pẹ̀lú bí ọwọ́ kan. lílọlẹ̀ yìí náà lọ lu Dahomey lónìí yìí o. lógun bá bẹ̀rẹ̀ ní pẹrẹwu. àwọn ọmọ ogun Ogbomoso àtàwọn ọmọ ogun Benin sígun fún Dahomey lójú páálí. wájú òdi Dahomey gíga gangan ni wọ́n kọ́kọ́ káwọn ọmọ ogun àkọ́kọ́ mọ́. ṣùgbọ́n Dahomey ò forí balẹ̀, wọ́n já padà. orí ṣe ń rí bọ́ létè ń sọnù. àwọn ọmọ ogun Dahomey dúró déédéé. ẹ mọ pa àwọn olórí ogun wọn. ọ̀dẹ́ gbàgbọ́ yín lọ. kò tó bẹ́ẹ̀. ó yẹ wọ́n kí wọ́n wọlé onírúurú ẹni tẹ́ wá kámọ́lé tẹ́ wá kógun jàǹlé rẹ̀ tó sì tètè fura pẹ́ bọ́. oríṣiríṣi páńpẹ́ làwọn ọmọ ogun Dahomey ti dẹ́lẹ́dà wọn ọ̀tá wọn. ẹni sọ bẹ́ẹ̀. ogun ti gbòde kan Dahomey. gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Dahomey níjà ti ń ṣẹ́yọ lóríṣiríṣi. ṣùgbọ́n Ogbomoso ò ní forí balẹ̀ fẹ́ ní kankan. àwọn olórí ogun Dahomey ni wọ́n ń mú balẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wọn tí wọ́n léegun sàn. àti wípé pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ ogun Benin, táwọn ọmọ ogun Dahomey sì gbìyànjú àti dúró déédéé tó, ní rọrùn làwọn ọmọ ogun Ogbomoso àtàwọn ọmọ ogun Benin ń pa wọ́n pìpìpì. bógun náà ṣe rọrùn tó àti jà, àwọn Ogbomoso rò bóyá wọn ti wà lọ́nà àti jáwé olúborí. ṣùgbọ́n o, ọgbọ́n àlùmọ̀ǹkọ̀rọ̀ yìí kún ọwọ́ àwọn ọmọ ogun Dahomey. wọ́n ti dẹ páńpẹ́ sí gbogbo bodè tó wọnú ìlú wọn pátá. àti wípé níwọ̀n gbà tí ọwọ́ àwọn ọmọ ogun Ogbomoso bá ti tẹ Ọ̀pá Àṣẹ Ọ̀yọ́, àbùṣebùṣe. fún ìdí èyí ńkọ́, gbogbo àwọn àjẹ́ ìlú Dahomey pátápátá ní ń dáàbò bo Ọ̀pá Àṣẹ náà níwọ̀n gbà tógun ń lọ lọ́wọ́. kàkà kéku mọ́ jẹ́ ṣèṣe yóò fi ṣàwádànù ni. Àjànàkú arógun dáadé arógun mọ́sà, iṣẹ́ torí kúkú ràn wáyé ló wá jẹ́. ẹni bá wá lónìí jẹ́ lájẹyè ní kò forí sọpọ́n, nítorí àrọ́bà fi lọ́ bá pọ̀ tẹ́ ní èpo odò Ọ̀yà. Àjànàkú ogun yá. Àjànàkú òpómúlérò mọ́jà alẹ́ kan, àbí kàkà lójú ogun. ó dúró déédéé, ó dúró sàn. iná ọmọ rárá, ẹ̀yìn lójú Ṣàngó. ọmọ kú tí kò gbọdọ̀ pa. lọ́jọ́ náà lọ́n lójú ogun Dahomey, àáké tí Ṣàngó fún ló mú dání. àti gbèwé rẹ̀ wá ní ti ń dúró de ọjọ́ òní. ọjọ́ tí ó pa àwọn ọ̀tá tí ó jáwé olúborí tí ó sì dógò padà sọ́yọ́ ọ̀lẹ́. ní ti ń dúró ọjọ́ ti pẹ́ láti gbẹ̀san Ọ̀yọ́ lára Dahomey. adájọ́ ọjọ́ pé àdágbà ìgbà kò, lọ́jọ́ òní gangan lẹ́san ké. àwọn ọmọ ogun Dahomey gbáyà Àjànàkú ní ọgọọgọ́rùn. ṣùgbọ́n gbogbo wọn ṣàìmọ̀ wípé ènìyàn lásán kọ́ ló dúró níwájú àwọn. bí gbogbo wọn ṣe ń sáré tọ̀bọ̀ nínú rẹ̀ ń ṣe fùfù, kò mìíràn kò bẹ̀rù, bẹ́ẹ̀ ni ò sì dúwẹ́yìn. nígbà tí Àjànàkú padà yanu, iná tó jáde lẹ́nu Àjànàkú pa ọgọọgọ́rùn ọmọ ogun Dahomey. bẹ́ẹ̀ lára ń san pa àwọn kan náà. kò pidán, agbára tí Ṣàngó fi rò ni. Àjànàkú bá ju àké rẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, ọmọ ogun Dahomey mẹ́wàá ṣubú. orí aré lọ́rùn ọmọ ẹlòmíì fún ọmọ ẹlòmíì àtúndànù. pípa l'Àjànàkú ń pa wọ́n pìpìpì. ta ni arákùnrin náà. ẹ súnmọ́. ó ní nǹkan sì ń pa gbogbo wa. ọlọ́mọ bá méjì. gbogbo yóò tí pọ̀ tó. ẹ̀ṣẹ̀ ó pààyàn lójú ẹ̀rí. ẹ̀ṣẹ̀ Àjànàkú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun Dahomey. b'Àjànàkú bá ju ọkọ̀ rẹ̀ gíní ṣe lóòkan àyà wọn. ètò bá jájà súnmọ́ àfọ̀nbọ̀lẹ̀ pa. bí wọ́n ṣe ń súnmọ́ ní ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan àti lọ́gọọgọ́rùn. Àjànàkú nìkan ti pa 400 lára àwọn ọmọ ogun Dahomey. àwọn ọmọ ogun Benin ti pa kọjá 500. àwọn ọmọ ogun Ogbomoso ti pa kọjá 1,000. ọwọ́ ti bá Dahomey, nǹkan ti ṣe wọ́n. wọ́n dán wò, wọ́n dán tán. jẹ́ fún wọn táyì ní. ó ní kúre. Àjànàkú pa pìtìpìtì sí wọn láà. ó nìkan kọ́ ló dá wá sójú ogun náà. òun àti Ṣàngó pẹ̀lú bàbá ikú àtòyíboyí ni wọ́n jọjú mọ́ wá. ẹni tó yé ló yé,
ogun lọ lọ́lọ́kọ̀ òjọ̀kan kò dáwọ́ dúró. Kò sí ẹni tó ti jáwé olúborí torí wípé Ọ̀pá Àṣẹ Ọ̀yọ́ sì ń bẹ ní ìkáwọ́ Dahomey. Òde agbára ni wọ́n mọ yí Ọ̀pá Àṣẹ Ọ̀yọ́ ká. Síbẹ̀ Dankuwo náà sì ń bẹ nínú gbèkùn ní inú ìgbàlẹ̀ Dahomey níbi tí ẹnìkankan tí kì í bá ṣe àjẹ́ oṣó tàbáláwọ̀ pátábálá pé pàtàbí èmèrè kì í wọ̀. Ibẹ̀ gangan ni Dahomey gbé Ọ̀pá Àṣẹ Ọ̀yọ́ pamọ́ sí. Nígbà tí àwọn ọmọ ogun Ògbómọ̀ṣọ́ mọ̀ nípa ibi tí Ọ̀pá Àṣẹ wà, wọ́n gbìyànjú àti wọbẹ̀, ṣùgbọ́n bí wọ́n ṣe ń wọlé ni wọ́n ń kú. Ikú gbóná sì ni gbogbo wọn ń kú pátápátá. Ọ̀kan lára àwọn ọmọ ogun Ògbómọ̀ṣọ́ tó lágbára ogun tó sì lóògùn gbà padà wọbẹ̀, àmọ́ ṣá ikú ló gbẹ̀yìn rẹ̀ fóun náà. Nígbà tí ìkan lára àwọn ọmọ ogun Ògbómọ̀ṣọ́ tilẹ̀ dé ibi ibodè tí Ọ̀pá Àṣẹ wà, ẹni tó bá lẹ́nu bodè lóhùn ó yàfẹ̀mí òun lélẹ̀ tó òun sì tàjẹ̀ tiẹ̀ náà sílẹ̀ ni àwọn méjèèjì sì jọ kú pí. Kódà ìkan lára àwọn ọ̀jọ̀gbọ́n ajagun tó sì lóògùn láti Benin gbìyànjú àti lòògùn rẹ̀, ṣùgbọ́n gbogbo gbìyànjú rẹ̀ láti ṣílẹ̀kùn, ikú náà ló padà já sí fóun náà. Ǹjọ́gun ò bàjẹ́ báyìí, ǹjẹ́ wàhálà òde gbogbomoso bá rọ́pá àṣẹ gbé Dahomey jáwé olúborí mọ́nu. Bí gbogbo gbìyànjú àti gbọ̀pá àṣẹ padà ṣe ń já sí pàbó, Àjànàkú ò dáwọ́ pípa àwọn ọmọ ogun Dahomey dúró ní tiẹ̀. Wọ́n ti borí gbogbo àwọn ọmọ ogun Dahomey pátápátá tí ń bẹ níta tí ń gbìyànjú àti jagun pẹ̀lú Ògbómọ̀ṣọ́ àti Benin àti Àjànàkú torí ìlú kan ṣoṣo lòun fúnra rẹ̀. Wọ́n ti lọ sí ahéré àwọn ẹrú, wọ́n ti lọ tú àwọn ẹrú sílẹ̀. Ọ̀yọ́ ilé ti gbòmìnira, ọwọ́ ti bá Dahomey, ìlà ìlú ti bá ìlú wọn. Àjọkẹ́ ń wòye láti òkèèrè ń wo bí Àjànàkú ọkọ rẹ̀ ṣe ń sọkọ fún àwọn ọmọ ogun Dahomey. Inú sọ wọn Ajagungbadé bàbá Àjọkẹ́ náà ń dùn nítorí wípé báwọn méjèèjì ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà ní rí, ṣùgbọ́n èròǹgbà wọn yàtọ̀. Àjànàkú gbọ́dọ̀ gba Ọ̀pá Àṣẹ Ọ̀yọ́ padà torí pé níwọ̀n gbà tí Ọ̀pá Àṣẹ bá sì ń bẹ ní ìkáwọ́ àwọn Dahomey, ọwọ́ wọn ni agbára àti àṣẹ wà nù. Ni Àjànàkú bá mórí lébi tí ọ̀pá náà wà. Nígbà tí Àjànàkú dé ẹnu ọ̀nà ibi tí wọ́n gbé ọ̀pá náà pamọ́ sí, gbogbo àwọn àjẹ́ oṣó èmèrè tí ń ṣọ́ ọ̀pá náà ti mọ̀ pé Àjànàkú kì í ṣe ọmọ lásán ni wọ́n bá gbógun tì í. Ṣùgbọ́n gbogbo wọn pátá ni Àjànàkú pàdánù lẹ́yọ kọ̀ọ̀kan. Àjànàkú ilé. Ewu òrìṣà tí pẹpẹ yẹn bá jòkú tó omi ní òfin. Mo ta omi ní poro ní òjò kàtàkàtà ní poro ọ̀gbẹlẹ̀, iná ní dilẹ̀ lẹ́yìn àsùnjẹ sófò dànù wọn ò ní kúre. Ibi pẹlẹbẹ l'Àjànàkú ti mọ́ọ̀lẹ̀ jẹ, ó pa gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan títí tó fi dórí ètò kẹ́yìn. Wọ́n tún rán àwọn ẹ̀ṣọ́ ọba wá kí wọ́n wá gbìyànjú àti dá Àjànàkú dúró, ṣùgbọ́n gbogbo wọn pátá ló yanjú. Níkẹyìn ó kó Àjànàkú àti Ọ̀pá Àṣẹ Ọ̀yọ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ padà kú ìsópin, àdàbà ònà ní à ń kúngbẹ́, iná ń jó ẹyẹ ń lọ. Àsọjọjọ́ kan ń bọ̀ tí kò pẹran tọ́pọ̀ ló pẹran tíyàwó lọ́ta tí ò ní jẹ́ ń bẹ́ Dahomey. Ọ̀kan ṣoṣo Àjànàkú tí mi gbó kìjìkìjì, ọ̀dàlẹ́mọ̀ póògùn, ọ̀gbẹ́nu òkè fọ́ngùn, akíkanjú ọmọ tá a bí lọ náà rọ̀tọ̀, òun ló padà wá gbọ́ Ọ̀pá Àṣẹ Ọ̀yọ́ lọ́wọ́ Dahomey. Ní inú ìgbèkùn níbi tí wọ́n dé pẹ̀lú àgádágodo àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́, Dankuwo sunkún bẹ́ẹ̀ ni ò rẹ́rìn, ṣùgbọ́n ń bá àwọn ará ọ̀run sọ̀rọ̀. Lójijì nílẹ̀kùn túbú tí wọ́n fi Dankuwo pamọ́ sí bá já. Kí gangan ló fẹ́ ṣẹlẹ̀ sásojú Ajagungbadé fúnra rẹ̀ ní Dahomey báyìí bí. Gbogbo odi Dahomey ti wó, ìlú wọn sì ti jóná lọ́wọ́ àwọn ọmọ ogun Ògbómọ̀ṣọ́ àti Benin àti Àjànàkú fúnra rẹ̀. Ní tí wọ́n ṣe fọ́yọ̀ lọ́jọ́ kìíní àná, Ògbómọ̀ṣọ́ àti Benin ti wá yàrá. Wọ́n ti gbẹ̀san Ọ̀yọ́ lára Dahomey, wọ́n ti sọ Dahomey dahoro. Ọwọ́ àwọn ọmọ ogun Ògbómọ̀ṣọ́ náà ti bá ọba Dahomey lẹ́yìn ìgbà tí wọ́n pa gbogbo àwọn ẹ̀ṣọ́ rẹ̀. Wọ́n dákúnlẹ̀, wọ́n sì fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ọ̀parí olórí ogun. Ó ṣe ọmọdé àwọn òrìṣà ògbé ọ̀. Wọ́n fọ́ gbogbo ẹ̀wọ̀n Dahomey, wọ́n tú àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀. Ìbéèrè kan tí wá ń já rìnrìn tí ò tí ì ní dáhùn ni wípé ta ló pa ọba Ọ̀yọ́? Ṣé Dankuwo ló pa ọba Ọ̀yọ́ ni? Tó bá jẹ́ pé Dankuwo ni, òun létí ọba nílé tí ọba ló kó fún Soun Ajagungbadé. A jẹ́ wípé ọwọ́ Soun ò mọ́ nù. Tó bá sì jẹ́ wípé Dahomey ló pa ọba Ọ̀yọ́ náà, ìlú wọn ti jóná ní tiwọn, ọba wọn náà sì ń bẹ nínú ìgbèkùn. Ta gangan wá ló pọ̀ ọba Ọ̀yọ́ kí sì nìdí? Ìjáwé olúborí kọ́ ní ìparí ìtàn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nígbà mìíràn lẹ́yìn ìgbà tí odi bá ti wó lulẹ̀ tán, ìgbà òun gangan nìtàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Dahomey ti ṣubú, Àjànàkú ti jíṣẹ́ tó ríran.